الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أنتم حريصون عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم يقول الشيء خريد وانوي محامي الله لشكراني لكرامي الله وذلك بعد أمدلة توالت الله لخالقنا على الفضل التمام الله إلهي عنده تدبير شاني الله يليق به شكر كرامي الله رجال أحسنوا وبنوا دعامي الله فرفعوني إلى درك السلام الله أقاموني زمان لي وجاج الله فيسر دولتي بين العظام الله أفادك يا لهم بمحاسنات الله تزين محوري طولي مقامي الله تعدد ما حصلت عليه منهم الله من التحبيبي والمنان لجسامي الله الله كثير العلم مبتدئ البيان الله رفيع شانه عالي القيام الله ووالدتي أبامة ذات حسن الله حنون قدمت ليقول لسامي الله مزيد سلام ربي الله وطول العمر بعد في لكوامي الله كذلك حامد الدكتور لبج الله أخي خير المربين الكرام الله صلاتي الله نحاول
siwa sehami Allah Rabbi ruhu lamu ya kugaira samuhi Allah Karimun juduhu mithilu Gamami Allah Ilahi rahamuhumu anta rahimu Wadikilihum Ugadahu dara salami Sallallahu ala Muhammad Sallallahu alayhi wa sallam A'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم وإذ يمكر بك الذين كفروا الله ليثبتوك أو يقتلوك أو يخرجوك الله ويمكرون ويمكر الله والله خير الماكرين صدق الله العظيم وليتك تهلو ولأنام مريرة وليتك ترضى ولأنام غضاب وليت الذي بيني وبينك آمر وبيني وبين العالمين قراب إذا صح منك الود فلكل هين فكل الذي فوق التراب تراب وليتك تهلو ولأنام مريرة وليتك ترضى والأنام غضاب وليت الذي بيني وبينك عامر وبيني وبين العالمين خراب إذا نلت منك لود فلكل هين فكل الذي فوق التراب تراب بوبو أفا بوبو كالي يكالي كوكاني أون ولو توبيلو ومبي Wọ́n máa jẹ́ ṣùyúkùl mahfal. Àwọn àlfáà wa láti Markazu Ta'lim ní òkè agodi. Ramallahu hayatahu. Ẹ̀yin làáfáà gbà níkàlẹ̀ yìí lè ní. Mo kí yín látorí bàbá wa Al-Khalifa Al-Mudir. Bẹ́ẹ̀ náà ni mo kí àlfáà wa oníwàásí àgbà. Bẹ́ẹ̀ náà ni mo kí ọ̀rẹ́ mi lọ́jọ́ tó ti pẹ́ Sheikh Adam. Ọlọ́run ṣàlékún dáadáa fún yín. Ayé tukumu ya Allah. Aji wa Shakir Al-Jawhari. Al-Jawhari. Gbogbo ń ti ń jẹ́ bàbá wa Yaya Murtada níbi mo kí yín. Kọ́dà àwọn tí ò sí ń bí mo kí wọn ránṣẹ́ sílé. Àyà ìtukùmù yà áhàlálà. Bá a fà ń bá ń bẹ tó bá tóbi tó sì láwọn ọmọ kéwu tó tóbi. Àfà yẹn inú rẹ̀ ò ní tí dùn. Yọ́ máa retí ijọ́ tọ́mọ kéwu òun tó tóbi. Ìjọ́ òun náà ní àwọn fáàrí tó tóbi tí ọmọ fi ṣe fáàrí. Bàbá wa Yaya Murtada nínú ọmọ kéwu àgbà tó tóbi lọ́dọ̀ bàbá wa Sheikh Adam ni wọ́n. Ọlọ́run wá fún àwọn náà ní mèremère ọmọ kéwu tí wọ́n pọ̀ kánrin kódà kó tó kan àfáà wa Jackmal yìí. Ọlọ́run wá fi àfáà wa Abdulwasin Atayé ṣe Jackmal. Ọlọ́run fi àwọn náà sínú ẹ̀yìn dáàdù wọn. Gbogbo eléyìí ni mo fi kí Markazu Ta'lim. Ayé ìtukùmù yà áhàlálà. A ti mọ wá fi kí yín. Náà ni mo fi kí gbogbo àlùfáà ìkàlẹ̀ yìí àfáà pọ̀ ń bẹ̀. Líkò òdìkùmù mí ní àjílì ńlá. Ajiwa Mekudi tí mo bọ̀rọ̀ lẹ́nu wọn. Mekudi. Mo kí àwọn náà.
Docteur Yunus ni sabon lain ajo wole ni inshallah mo ki awon na masakum aba wa fihi lakum khairun yurja min indillah afa fpon bi e dakun e ya fi mi toro olohun afa wa ni tanke afa wa ore baba olomo mo ki eyin na Mawa ki gbogbo yin ya la salatu Hayaitukum ya ahlallah Oh man to fi ba mi ka won ya la salatu ti won fi mo ke mo ki awon Yakumullah Nijo ti mo lo si aye asalatu afa wa Jakmal Labegi Mo wa da waka kan fun won waka ni oba n fi ki won wi pe asalatu Asalatu ata ye se so un lo wa Ni gbogbo igba ibe lawa omi alo adura ngba ni be Olorun jowo je ke mi afa wa taye se ogun o o kole kan si asalatu ataye se sohun lowuwa eh ni gbogbo igba ibe lawa omi alo Olorun ni tujo na lai lai ngba ni be Olorun jowo Je ke mi afa wa ataye se ogun o Mo fi yun ni na ki baba olomo Sheikh Abdul Wasin ataye se Allahu hayatuhu Ama ki won pupo ju bayi lo nu oro Boro bari bayi afi ke yin o tete lo bi to fe lo kama kama Ijoko yi ti bere ti pe Mo ro pe nta se ni wi pe Awon ya wa asbuna la o mo ki yin o Iya wa iya ile oga mo kiyin iya wa ike pe mo kiyin oda korin ni bi won ba na asalatu ataye se sohun lowuwa eh awon ti wa ni igba iya wa ike pe mo ba gbe ti mo ba n so lori fonu adura asiko re ti suma owo ni tanu mi je ke mi afa wa taye se ogun o ba n lo nu aya alquran Nibi ti Olorun ti fi omo se faari wi pe mi ni mo da eyan waye Olorun da nkan mi to po Amaru faari to Olorun fo omo to hun da se ko fi nkan mi to da ko fi se faari ni Hada khaliqullah Faruni madha khalaqal ladina min dunihi bal idh-dhalimuna fi dolalim mubin Olorun ni gbogbo bi ti won ba ti bimo laye emi Olorun ba imi si mi lo debe hada khaliqullahi iba sokunrin ni won bi nbe iba sobirin hada khaliqullahi Olorun fo so ya pe won Olorun ba lohun da ohun pari dedo ohun sibe faruni madha khalaqal ladina min dunihi Olorun fi Olorun ni gbe ti tobi fun gbogbo omo niyan laye o fi gbo Olorun ni gbe ti tobi fun okunrin o fi gbe fun obirin wi pe o n perfect creature ohun faruni madha khalaqal ladina min dunihi elomi ba n pere lalagbara ebi eni so le dan ta wa dai faruni madha khalaqal ladina min dunihi oda bi o ba le dan ta wa da eyi tohun na da eni o mu wa ka wo faruni madha khalaqal ladina min dunihi bal idh-dhalimuna fi dolalim mubin ninu aya tolorun fi tito bi omo niyan han okan niyan nbe tito bi omo niyan yen Eina lo sele si Oba Muhammadu Ayinla Lamuye baba re niwo Yakumullah Baba re elebo ni ke se musulumi En wa nwa omo koro mo bi Awon afa Olorun wa ni osala ba pade awon afa re Mo ro pe lorin na la awon afa yen ti lo Olorun ba bukun ore won Amen Awon ni tin wa ni bo ba le ba nbe Olorun kin do Olorun laye ki ba dun mo mi nu Allah afa lo di business order deun kini to se fun wa ta baba obe lohun to lohun ba si o so si olo lo mo
nda ko wo nda ko le afani na ko in to se fun wa ni pe to fi mo pe omo tobi in to tobi lodo ti e na afi ko jule Allah kini to tobi lodo re ni pe mushriki ni o ese muslimi ba ba bo be lohun ti awo re loyun to ba bi mo so fi shiriku le so wonu islam hada khalikulla yafaruni ماذا خلق الذين من دونه بل الظالمون في ضلال مبين بابا سو يكو نغبا ايوا او سي سا اولون غبادوا ياو لويو اوني تو مي با جوبيرين او كو تو وو مي نينو او كو اسلام انا ني امينا تو تو با جوبي تو با جوكرين مو في كو ما جي محمد الله nigba olohun o se ile oba si ni won ni wo ofo mo na bi okunrin omo oni ni won pe ni muhammadu ayinla lamuye lamuye yen ni pe allah yuhyihi olohun o ye ina la koko ba muslimi hada khaliqul lahi fa'aruni madha khalaqal ladina min dunihi na la koko ba muslimi ni wo bali zalimuna fi dalalim mubin zama ni kan na to nbe leri ite ola ni wo ina ni baba to bi wa nipile aslul usuli wa baba wa habibullah olagunju olon ba bukun re won papo amen lohun na nbe leri ite ola lede ore la won mejeji eni keta won ti won jojo re ina lo ba kirun ali oluwole gbogbo won olon ba ke won papo hada khaliqullahi fa'aruni madha khalaqal ladina min dunihi balizzalimuna fi dalalim mubin laran ti o ma fi ti to bi omo han bakan na yato se itawi ina ni ta won scientist ti won gbianju leri e ipe bo ba nira fun yan lati bimo ani tori ke la adi ordinary way teyan ba le bimo nbe ordinary way ta re ti keyan fi bimo ni pe kokunrin atobirin ki won fara kanra ko birin o loyun ko lo le bo ba si ko ba to ko bimo awon scientist wa se wahala nbo di 1959 okunrin kan wa nbe won pe ni mi George Chang omo Chinese in omo China ni reproductive investigator ni ohun lo wa fi evidence ile le awali marra fil alam wi pe o possible ki won gba egg ati sperm lara rabbit eoro ki won plant e sinu rabbit e abo ki won gba lara rabbit akọ ki won plant e sara rabbit abo yo si lo ojo die yo si bimo Allah akoko eni to postulate e ko to keni ti mo da ko ni o na ni Geoffrey Pincus 1934 lo un postulate e amako practicalize e eni to practicalize e o le ni ti mo wi ni Min Church Chang tojo mo China eworo ni si bimo akoko pe won wa bimo latari IVF abi ART assisted reproductive technology ta npe ni al-ikhtidab tibbi al-musa'ad akoko pe won bimo lona be 1973 ni Allah ti won fi IVF bimo 1973 ni awon professors of medicine ti won sise yen ni jona olohun meji ni won professor Calwood ati professor Litton omo Melbourne ni won ni Australia won bi mo yen won gba ato lara ko won lo plant e saro obirin won bi mo yen amo mo yen o lojo se kan lo to mo yen fi pada haba khaliqullahi akoko ito wa pe antori ki IVF ona ni Louis Brown Louis Brown that was July 25th 1978 ina ni won bi
Hada khalikullahi faruni madha khalakolladina minduni hi. Gbogbo ntawon yibo nse ni fi tito bi omo han ni won fi wa kakiri ba ni bali zalimuna fi dalalim tito bi ni na lo je ki won introduce aimoye ona ti won le gba bimo turu ART Allah IVF mbembe intra in vitro fertilization oni IVF GIST mbembe GIST gamete intrafallopian transfer ZIFT mbembe zygote intrafallopian transfer TET mbembe TET kini je TET TET ni tubal embryo transfer PROST mbembe PROST ona ni kini pronuclear stage tubal transfer gbogbo orisirisi ona tawon oyinbo mu wa lati fi le ran ni ti bimo ba nira fun into ma le ri pe ni omo tobi na ni won fi wa kabani ma da khalaqal ladina min dunihi na lo wa fa tawon fo ni fi ki fi ko wa ipe eni olodun ba wa somo fun ninu eto te fe niyan ni were were oni pe obirin to ba gbebi fun omo obirin yen ko se nte won pe ni alisrau ila tabshiril walidi Allah ko lo dun baba omo nu pe barika iyawo ti so layo agbohun omo agbohun iya be ba wo ti rafiki to gbajumo ti won pe ni alfiki ulwadi min alkitabi wa sunna ala almadhahib alarba'a ti muhammad bikri ismaili ko to mo atani are mazida munqaha ti won te ni 1997 nibo ni darul manar linashr wa tawzin nibo ni shari'ul babil akhdar ni maidanul al-husayn ni qaira te ba wo volume 2 ninu tirana al-mujalladu tani te ba wo page 469 labe mawdu'un ti won pe ni istihbabu al-bushra wa tahniha bil maulud afa so sibe wi pe wa mata wulidal mauludu wastahalla sarikhun استحب لمن حضر الولادة من النساء أو من كان قريبا من مكانها وعلم بالخبر أن يسارع إلى والده فيبشره بذلك المولود هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه بل الظالمون في ضلال مبين تبا se pe bayi ni azomo tu omo bibiri ki ba so kunrin ki ba so birin nje owo ta nfi mu omo loni abi iwa ta nri ta won omo wu loni njo se dede pelu faari tolorun oba fe ni kokan wa se Allah loje nso pe min du ni shakin bila shakin arali injaba numa ko si e meji nbe pore ike lomo bibi nusarubihi wa nabi qabili walidi ko se ni tolorun o sori omo fun inu re o dun awon eyan badunun ataye se abudawasina hania ataye se abudawasina hania ataye se abudawasina hania ko se le banun o se pe banun ninu atatika habibatun dimuna limazidi olorun ba sori omo fun yin ajiwa abdul wasi ataye se o wa se ni ere o se ni mazidi saju tohun olorun ba ti se waliya saju ti waliya olorun ba o ti se saubana koto kan sau salim koto kan sauban olorun ba se salmanu leyin salmanu okan saubanu leyin saubanu okan islamu okan yazidu leyin yazidu okan anasi leyin anasi okan habibu leyin habibu okan sufyanu ataye se abudawasina hani au beni atatika habibatun dimuna ili mazidi eyi olorun wa ge habibatu de leyin gbogbo awon ta ka saju ni wa mali ikhlaqu sugba kini daye ru loni fili abinahi illa itin daye ru loni ni wipe ni opolopo awon omo ti won ba nbe lodo bi kiniun bi eranko bi alai ni la kai ni wa se wa mali ikhlaqu fili abinahi illa tasarrufu badihim
mithila li usudi. Ola nti o jema wikpe ni ibi malayele ni ogbake yon dori kodo. Kilo le mama 23 years. Lokonri. Kilo le mu dewa julie jo. Ni ikeja. Special Offenses Court. Ni wajua adajo ti wangpe ni olu wato onyi tayo. Mwa adajo ni September to loyi. On 21st of September, year 2001. Ni court ti moda koni leko. Mwa adajo kwe oma 23 years ilokoni. Kolwe oma 28 years. Wa mali khilaku fili abinahi illa tasarrufu badihem. Mithila li usudi. Le fi ma wikpe. Bi olon ba se ro yon makpe ikeni. Afi ki gogo bibi ma bi ma kosa sokoto. Kosa bante. Kiti oma yato si keto lo unkpe ni. Okwa lo kwa odon goro lo ni oti yato si keo. Arabini kan beli Abuja. Wankpe arabini ne ni Feisha yo obot. In shishekpe lu non-governmental organization. Non-governmental organization ti won pe ni Save the Children Labuja. Arabirin yen wa ni danwo kan to fe lo se official Leko. O a travel Leko. Yo agba ni jo meji. O a des hotel kan. Hotel to de si Leko ni won pe ni Great Height Hotels. Hotel yen be ni Opebi Leko. Omokunrin omo 23 years ti mo so ni. Oruko re ni Joshua Usolo ingbe number 30 ni Ketu Leko koni mission kan koni ise kan o si ku onle awon obi re nsin wo ijo kini ijo keji ijo keta ko dari wole nbo lolo o lo gba room ni hotel tarabirin ti mo so ni tohun na de si omokunrin gba room kan ko mo parabirin yen bo ise ti e ni pe yo lo mo gboteli o le jojo meji jojo meta ni o lo nbe yo a mo so eyan gidi to ni nkan gidi wa se tohun na gba room ni that same hotel yo a sneak wo yara e boya lasiko ti yen ba wa ni bedroom yo ji owo e yo ji set be lo a se fun arabirin ta wi Allah ko mo pe won ba ninu room bedroom loro po won o ti ba o si ti mu obe sapo ipe plan B to n ba ba ninu room ohun stab we ni lo ba stab we ni stomach obe to fi stab we ni o tu fi slit throat e o fi gegogongo re leri elo leri kini opo mabirin ni sinu hotel o wa tu pause o mabirin yen gba to pa tan o wa ba 26000 be ati phone meji Allah elo ni phone kokan ibaje mekudi wa mali khilaku fili abinahi illa omo enikan ni omo 23 years ni wa mali khilaku fili abinahi illa mo se bi ore la pe omo mo se bi kela po omo mo se bi dunun wa mali khilaku fili abinahi illa tasarrufu badihim mithla li usudi eleyun ni kun le o awon obi re obi pe bo ni lo won wa kiri o won lo announce lori radio pa won ori o ijo kini ijo keji nje ki lo wa fe fowo ni se olowo hotel to nsan owo ojo akoko lo nsan ohun si wa nbe njo keji njo keta won wa bi ohun lere bill ko won wa clear bill ohun wa lowo mi lowo en ti o sise amo lowo lo Allah en ti o sise o le lowo lowo tan ba fun gift owo ti o wa fi clear bill ininji ki lo lo se hotel big boy kilo lo se hotel fake life kilo lo se hotel copy life kilo lo se hotel yororo aye kilo lo se hotel awa na wa nta wa mali khilaku fili abinahi illa tasarrufu badihim mithla li usudi wala tadurdo atafi banikum iru re wa po kaakiri aye awa si nbimo kini solution wala tadurdo atafi ibaniko mo amu solution meta wa wi pe ni aye tin daru loni youth tin dida kuda kila le fi sogun e solution akoko breastfeeding solution keji enough supplication solution keta seek for blessing in being selective
in the names you give to your children. Wala ta do rodo atafi ibaniko liyagta nimo kama shurubin zahidin. Olorun so wi pe baba bimo ka ma fi oyan dun omo wa. Oni baba fun omo yin loyan to da oni eji opodun meji. Olorun to so be ko sawada debe. Mo wa wo lecture kan ti former chief medical director Obafemi Awolowo University Teaching Hospital. Lecture kan to deliver lori importance of breastfeeding. Qima tu rada. Won poruko eni na ni Rojasmo Kanjuola. Egba ti won so anfani to wa nbi oyan. Te fi mo wi pe ni opolopo omo tin ba yaya kuya ti won ba fun omo ni loyan daada ni kekere. Anfani to yan yo bi so mo lara. Yo ko di violence yen oni koni po. Ngba ta mo yi oyan a fo mo loyan suke suke a ti mo sare kaso mi a lo ra feeding bottle nani serelaki sma sirili wala ta do rodo atafi baniko ninu anfani ti won wa ka pe nbe lara breastfeeding o na ni pe e ma reduce chances ki obirin o ni breast cancer. Allah omo benin te ba bi te ba fun ni oyan daada balukurani se so bi breast cancer ba nda mu awon yoku re ngba awon ba pada dagba tan ninu ise to yin o ti se lare yo reduce proclivity ti e lati ni breast cancer ninu anfani kanu ninu anfani ni wi pe adequate nutrient to mo need omo kekere nbe lara oyan ta fun omo e le ri ko pe ni bi gbogbo nje nu agolo te nfo mo o di meji. Eleketa ninu anfani oni pe omo ti a ba fun ni oyan daada oyan ni ko ni faye le fun infections gege bi diarrhea gege bi pneumonia komo damu omo ni odi meta ninu anfani ti oyan ni fomo ona ni pe e ma build the mother child love e me lo lo gbe omo dani ti nwoju re ti wo na nwoju e to nfun loyan kini ni ni o bi ife re somo ni lara wala ta do rodo atafi banikum liyagitani mu kama shurubin zahidin onje nu fida onje nu agolo kini kan be won pe ni carcinogen substance to wa hash ni o hash pupo ju fun stomach omo kekere npa be e ma je ko je wi pe ni onje nu agolo le moju to pupo ju be na ni tonsillitis. Won wa carry out research kan ni year 2002 awon meta ni won carry out Elizabeth Sibolboro ati Mesa Kappa ati Edward Katkin won carry out research yen lara awon obirin 5 27 nu won awon omo kekeke ti won fi onje enu agolo to 28 nu won awon omo kekeke ti won fi oyan to won wa ri wi pe awon ti won fa agolo to ni awon ni won pada dagba tan ini won build the negative mood ini stress ipo fun ina ni violence ipo fun ti won se wahala eranko awon omo kan iran omo kan be won pe won ni homoferous eranko yin lo toju won ninu won na ni robot actor ni Uganda won discover re ni 1985 eranko lo toju e monkey lo toju e ninu won ni adrey ninu won ni adrey toxic won discover re ni Russia ni year 2004 aja lo toju e ngba won mo ni wa dagba dede ba ja nse nwuwa ile itaja toju ni nwuwa dede bobo nse nwuwa ile ti monkey toju ni nwuwa e se taja ntomo awon obirin ti o ti tomo bi ti won toyun ni ti won loyun esin eyan gboro ba ngbo won wa saku onlu won lo ju omo ngba won bi tan won ju sinu igbo olohun wa ran awon eran ko nu igbo si awon ni won wa nfomo ni loyan titi tomo fi dagba won wa se experiment lara ru awon omo be ru awon omo be ni won pe ni homoferous awa te eyan bi te eyan to awa ni homo sapiens sugbon eni ti eyan bi sugbon teran ko nu igbo to ohun ki se homo sapiens homoferous ni won won wa wo iwa tawon omo yen nwu won ri pe dede ru wa ti nbe lowo eran ko to fun won loyan ini nbe lara won to ba je be onje enu agolo ni lara nti won kojo ti won fi se nkan ti won gba lara eran ko nu igbo nbe nbe ko si ki asekubo wa ru eran ko be ko mo lapa wala ta do rodo atafi banikum liyagtani mukamashrubin zahi
so ipe dakun mama ataya o mali walidi gbogbo ya bimo bimo dakun tori olohun gbe ti ogboro mi ataya o mali walidi mabo arude tifula sogira bo man ba nbe lowo re to se bimo dakun fun loyan dada alqurani so be fi jadi wa lili banina anfani ka fi oyan fun omo dada ni kekere anfani e po ko se fo pa won fasa ali ani wuli khabira bere lo awon tomo won salaye fun o daku mama fo mo loya alakoko nu ni solution meta lo wa ni be daku di fidin ba tu liloku iya lo njo mo wu wa eran alakoko nu ninu solution to le satunse mujtama nipa yakuya tawon odo nya ere keji eje amojuta dua sise fa won mo lati kekere esun ma wa fa ki won fun ladua te mo se omo nya yakuya nta pupo o fe suyan pe ki la nbi mo sile ni wa'udu lidua walil asami iwo to ba wa mo to nfoju kere adua wa je nso fun eyo kan ninu se ta dua nse nigba to di odun kejo ta nabi se ijira lati makka lo si madina sallallahu alayhi wa sallam anabi wa ko letter fa won loba loba yin pe won sinu islam o ara abdullahi omo husafa oni ko mu letter lo fun abura wizu azimu furus wi pe ko wa gba islam ngbe o debe o so fun wi pe ni wa gba islam eleyun ba fa letter ya ngbe o si olohun gbo inu bi anabi letter mi ni won fa ya ko se meni ko se meji oba saluwala oba yen na fila meji oba joko oba belohun olohun Daulatu Ali Sasan ti bela be furus ni Arabian Peninsula maji o seku asaru re kankan malaye Allah Olorun fa won ya yanyan Anabi Shadua ni odun kejo to se ijira awon eyan wa nreti igba wo ladua o gba ngba wo ni Daula ya agbara obo lowo won mo fe juwe ki lagbara adua te fi mo wi pe ni te ba fun omo yin loyan daada ko le satunse omo ti yin ko mo ya aburu lojo ola e tun fi adua kun ngbo odun kedogun leyin igba ta nabi se ijira tin jodun keje leyin igba ta nabi shadua tolohun wa fe down to fe pa olani re wahala ba sele laarin awon muslimi ata awon kisira ngba wahala sele eni to saaju ogun fa awon kisira oni won pe ni muhuran awon to saaju ogun fa awon muslimi meji ni won ninu won ni jeriru bin abdullah ati al-musanna bin harisata sheibani won jagun ni won bori awon kisira se mo pagbara nbo lo lowo won die die nu ni ngbo tun dodun to tele asanatu sadisa ashar alhijriya ogun mi tun sele oni won pe ni harbul qadisiya harbul qadisiya eni o saaju ogun fa won kisira ni won pe ni rostom eni o saaju ogun fa won muslimi ohun ni won pe ni saadu bunu abi wakasi won pa rostom won pa awon omo ogun e won fe mo pa won arbatu alafi rajul ina la awon omo ogun rostom oruko won ni jundu shahimbu Jundu Shahinsha won fe pa won awon ba gba islam e ti po ga wa rostom ati ri film awon ba gba islam odi meji ngbo tun ya to tun dodun to tele marakatul madayi ni sele won tun pa won kisira lo jara ngbo wa yayanyan ni fatul futuli fe asele fatul futui ti won pe ni marakatul nahawandi ibe la won muslimi ti wa pa won run ni won je won run yan yan wa odu li du'a walil asami ola lubarika du'a ta nabi se wi pe ni kolon ko pa won re ntori po ba won fa na o fa leta nabi ya bana fo huma lana fauqa limadidi won wa gbalu won won lo hamdan won gba be won so dile islam won fi islam le le nbe won ku oni hamdan won tun lo koshan won ku nbe won lo usbuhan won ku nbe won lo bahru kaziwini won ku nbe won lo bibirra won ku nbe won lo tuburustan won ku nbe won lo teyasan won lo jilana won lo azerbaijan won lo zanjan won gba gbogbo olu nikan oba ti won be lori oyo ti wa ri pagbara ti fe bo tin tumo ti to bi adua adua ta nabi se 7 years back oba ni won pe ni yes the gerard in wan saka kiri ko sibi to gba o ku oni lu ni o lo istukhira o ro pe bi o gba ohun ibe ogba o ku oni istukhira o lo khurasan o ro pe bi o gba ohun ibe ogba o ku oni khurasan o lo bo o lo marwa ibe ni won pa si
won pa ni 31 years hijriya odun kokan le logbon leyin igba ta nabi se hijira omo bibi e ti won pe ni shahimbu ohun wa ni husain omo saidna ali fe tori pe husain omo saidna ali ati hasan omo saidna ali awon mejeji won wa ninu awon to lo jagun nigba ti won fe gbaje lana won tele saidu bunela asi lo be ngbo olon ti wa ni ki won jeja won ti ri islam fi lele omo oba ni shahimbu won so di islam ogba islam ohun wa fe ohun lo bi alizenu la abidina fun husaini wa odu ni du aiwa nile asami fanafu o ma randana fauko limadidi te ba wo mo sun wa tu tarikh al islami ti doctor ahmed shalabi toko ni volume 8 page 51 o wa nbe ta ni doctor ahmed shalabi ohun lo ko ti ra to gbajumo ti won pe ni kaifa taktubu bahthan aw risalatan te ba wo be e ba nbe be ba ku nbe te ba wo tira futuhul buldan ti ba lazari ko e ba nbe be ni page 296 te ba ku nbe te ba wo tira ti abdul baki miftah toko ti won pe ni adwauna la tariqatil qadiriya adwauna la sheikh abdul qadir won ti shari tariqo ti e ba nbe be iwa lile asami fanafuhu malana fauko limadidi e fomo yin loyan dada anfani oyan scientifically yo ton opolopo nkan se laro omo tan bi leni eyin le mama unconsciously yo ma sise elekeji e ma fi adua le adua tun ori omo se atori omo se ina la adua odi meji the last solution ti mo fe mu wa wa odu lidu iwa lile asami eleketa ni wi pe e wa kalubariko so kale saro omo te bi fanafuhu malana fauko limadidi ona te yan gba wa kalubariko so kale saro omo po edun afanu njo te ba nse ko mo ese sara ninu ona ta wa kalubariko fi so kale so mo na ni ru oko te fe so mo allah na ni ru oko te fe so mo ibi ti mo fe gunle sinu ni wa odu dua iwa lile asami Sheikh Usman Ibn Fodio mahullah ta ba pe a so pe Sheikh Usman Ibn Fodio Fodio baba re ni Muhammadu Fodio ni Muhammadu Fodio ni ta lo bi Usmanu lo bi Muhammadu Fodio to mi ni wi pe albaraka ti baba Muhammadu Fodio ni ti won pe ni Usman albaraka yen ni won se istinzalu e sara omo Muhammadu Fodio lo no fi ro ko mi to wu ti o so me iyan Muhammadu Ibn Fodio Muhammadu Fodio egbo bi ma lo fi so lo ko baba re in wa nje si pe Usmanu bu Muhammadu Fodio bu ntani bu Usmanu bu ntani omo Saliu Saliu yen omo Haruna ni Haruna omo Muhammadu Garuto Muhammadu Garuto lo ma jibo jibo ina lo ma Muhammadu Sambo Muhammadu Sambo ohun lo Muhammadu Sambo lo ma baba baba ona lo mo Musa tani Musa Musa jokolo tin ko gbogbo awon ran won bo lati futa toro won lo bo won lo Hijazi kini won ba lo won se ijira lo ngba won wa dele Hausa won wa duro nbe won bi won re ibe ni won ti bi Sheikh Usmanu albarika baba baba ina lo toro sara Sheikh Usmanu wa odu lidu aiwa lile asami fanafu malana fauko limadidi afawo abdul wasi ataese olohun ko yin ma se pupo alhamdulillah olohun ko yin ma se eduo bo se ye ki yin oduo legbe afa eduo nijo ti wahala sele njo kini ana olohun mo tun ja riru e mo amen laarin baba wa sheikh adam ati baba wa oba lorin jeta oro ni po bi baba wa sheikh adam ba wale bi baba se wa si ton won lo a baba wa ya mutada ni won ma ran yoku ngbo ya won ni won ti masala si jimo yan loke agodi nbi baba wa wale baba ni aya ti won ba ni o ti jimo ntori temi ni ore ni ti ore ni fi ti e ko lorun nu ni ara ita lesi eni he abudani da sala nasi ti sheko adam fa njo na nu ni oro ni lo be won wa fe parija ngbo olon ni shetani olosun baba wa wale leyin igba ti won se 40 ti baba se 40 ni markaz awon eyan wa gba waju won gbeyin o ti tan lemi emia baba lo ti o ti tan ni o ti tan ni oda koda won la won fe wa idun 40 te fe se baba ni to ba si fi le wa o ti tan allah
baba lo le pade won ni Gateway Hotel ngba temi adebe pelu gbogbo ola alligator bi won ti funny won wa fun be hotel gbogbo awon oyinbo ti nbe ninu rooms ni won jade pe won oriru eri koda nbi ti baba ti nlo njo na lohun la jalabi ati won wo se ma jalabi a fe mo kon yan lese be yan ba fe da gota koja ki won da gota koja de di ojugun ina lu won fi so ibi boroboro shamshamu gota ni ipan tu ama baba eni ti o ba tobi laye yo ri firi firi ama ko gboro je keyan omo baba selomi ni toja tojo le tolorun oran ise eleyin ni to nti oyo ti o kole si eni kan omo pe nkan kan se baba ngbo da le ni won pe kan nu awon omo keu wa ba nfo riwo won ti se tahamulu e koja kini mo fe lo semi ati wa lo na won wa pari gbogbo 40 baba wa wale pe koro yo tanyanyan baba wa wole awon eyan tele won oba lorin loro yo ni ti se so afi kin ri aya re Allah tori ti wo ba wale to ba lo tan yaya lo ku ti ndo ru mu wa boro yo ba pari afi ki ayo wa nbe wo du le du ayi wale le asami fada fuhuma lana fauko limadidi asantaya jakimalu ahasantaya jakimalu fili asami ajiwa jakimalu gbogbo ko ten so papata olohun fi se kongere ikitari taha fakulluha ujiba fakulluha ajiba fakulluha ajiba ko se ita towo bo nbe ta tuta ni ribi ta ti bo pe jadu man samaitahu habiba se salmanu te so ila wa bi ta fe ti bo ila ni ri ni bo se Salmanul Farisi seyin o toni bo se ki Samu omo Salman ti sare re wa lokan lara won afa nla ti won sin sibo ti won sin si Samarkand ni Biladul Furus seyin o toni abi Islam gan ta Al-Qur'an so yi pe ni na dina inda la ilaha islam wa man yabtagi ghayra al-islam dinan falan yuqbala minhu wa huwa bil akhirati min al-khasirin abi so ba na to wa lara won sahaba nabi so ba na gidi in la so mabo yu jadu ma samaitahu habiba min qablu wali anatat habiba min qablu wali anatat habiba habiba wa mudirul markaz habibu te sonjeta tabaruka bismi habibil qaumi emiri nkan kan lara mudirul markaz ina lo pe ti mo fe ba in du te so fun mi pe kin fi kon tabaruka bismi habibil qaumi gbogbo omo to bi ba bi mo to ba bi mo mewa e ma ri pa awon omo yen won mu nkan kokan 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 lara baba won ko wopo keni kan mu gbogbo nti nbe lara baba tabaruka bismi habibil qaumi mudirina bishiyami habiba mudirina bishiyami habiba anabi muhammad sallallahu alaihi wasallam o soro nipa Hassan ati Hussein so n lo to won omo omo e ba won Hassan ati Hussein se jeje o si Olorun to gbogbo nti nbe lara nabi won ri mu Allahu alayhi hadisi kan wa nbe ninu al-Jami'u Saghir Tabarani lo se takhrije Fatima bintu Rasulillah e lo gba hadithi na wa hadithi yen le ba ni hadith 1401 kila nabi so nbe nipa Hassan ati Hussein te fi mo pe Hassan ati Hussein na se to won mu gbogbo ebun tin be lara baba ya won on se Olorun ni Amal Hassan fala'u haibati wa su'dadi Allah wa Amal Hussein fala'u jur'ati wa judi tabaruka bismi habibil qaumi mudirina bi shiyami habiba mudirina bi shiyami habiba Hassan nti e ki ma bo kawon eyan ma beru mi tolorun bun mi Hassan mu sudadi ki won ri pe ni eleyi ni le ako sisi ada o to fi sasaju tin be lara mi Hassan mu tabaruka bismi habibil qaumi amal hussein sugba husseini nti e fala ujur ati wajudi ilakin ilaya igboya tolorun bun mi olorun bun hussein wajudi bi mo se le tore olorun bun hussein tabaruka bismi habibil qaumi mudirina bi shiyami habiba mudirina bi shiyami habiba le
fi mo pe beyan se le wo to ko wopo ko ko gbogbo ntin be lara baba e aya fi awon esa ninu esa yen ni baba wa modiru markazi wa tabaruka gbogbo ntin je adam pe sara habibu tabaruka bismi habibi li ko mi modiri na vishi ya mi habiba to ba ye pe imani to ba je ipe ni nto won topolopo eyan mo ninu mo ni ka gbe jade ntuntun tawon eyan fe mo yiri e ti won ni fe gba ama to ba pada yatila kai won ba sile won ri pa bibu nbe lo to ta bismi habibi li ko mi modiri na vishi ya mi habiba modiri na vishi ya mi habiba olorun bu se wo adama e wa wadi ninu awon ti se adama fi le o pe sara baba wa modirul markaz allah Allah hayatahu injo ti baba mudiri markazi nbe ni 1964 te ba wo oro ti mo fe so yi te ba wo takoriru amalil markaz fi 40 aman se adama loko wi pe kini injazati markaz lati jota ti nbe for over 40 years okunrin kan se firu al mamlakati al arabiyati saudiya ambassador saudi arabia si nigeria ngba na won poruko re ni ali abdullahi safir o wa ko khitobu kan o fi ranse si baba wa modiru baba wa sheka adam tin je modiru ngba na ninu khitobu ni mo wa ri nkan meta nbe yakumullah oni kum tu bi ziyaratil markaz marratain fi sana 1963 oni 1963 ta lo tan yi ohun visit markaz oni amma ziyaratul ula fal qasdu minha inma huwa istikshaf ad-durus fil markaz wa tariqat tadris fil markaz wa mustawa at-tullab wa at-talibat fil markaz ma fa wa uslub oni markaz in fin keko kini standard awon ma leke unbe oni sugba ziyara elekeji oni al mutawakha minha inma huwa huduru salatil masjid huduru salatil jumu'a fi masjidil markaz alladhi kana ghasan bil muslimin o n fe lo kirun ko n wo bo ni won kirun jima ni mashalasi markaz oni wa ujibtu bil juhudil jabara allati yabzuluha sahibul markaz adam abdullah al-ilori wa ruhu al islamiyya as-sahiha allati yatahalla biha emi se soju ona islam ti mo ri lara baba yi o koda muda aboba mi o wa sadua ibi adua ni ni mo fe lo o wa ni ohun wa be olohun al aliy al qadir min so mi mi qalbi an yu wafiqa shaykha adam fi mashru'i al islami al kabir wa an la yatula al waqtu alladhi yusbihu fi hadha jami'atan islamiyyatan kabiratan يشيم منها النور الى جميع الاطراف الله قال ما جي او بي تي مركزي يرو مركزي يرو اكو تي موري بي وان كون بي نبا مو وا علي عبد الله سفير ني سو بي او وا سي مركزي 1963 نبا وا دي 1964 لو وا كو كيني ني وا وا سجالا ري بابا وا في سينو تقريرو عمل المركز الله ما جي او بي تي مركزي يو في دي كيني تي او في جرو تي او ميتامورفوز تي او في دي كيني ti o fi di university olohun o wa se injazak injazu kini yen loju sheka adam ta olohun wa se injazu e lowo e lowo omo gidi omo pataki omo to to dele akoni omo omo to ri bi babe tabaruka bismi habibi li ko mi modiri na bi shiami habiba modiri na bi shiami habiba a se wa ni feran yin e jo wa modiru ohun leyin wa wewu lewo bante le sabeliti bi be ni ti o ba se modiru eyin le bi la re ku lo ran e jo se na umar bi se na umaru se ma se fa nabi nu ari anabi fi so wi pe iwo se na umaru yi malaki yaka shaytanu fi faji illa wasalaka fajangaira fajika ya umar be yin se ri ni baba wa onimago buseri ni lori ninu awon muridi safanda gbogbo onira ti ba nbo oni oye lafade fi fe soro kan ati ko ni mo gbo wa nkale olohun wa so fun abi o so fun injo to ni mo gbo wa ku won wa ngbe sare won ngbe sare oni mo go won wa gbe daarin kan awon eyan fe bi la won fe ho kilode won gbo ohun
ti won pe la ilaha illa allah la ilaha illa allah te ba wo da ko iku sifat fi ba di karama ti sheik ahmad arufain da salat page 6162 ta fa na si ruko abubakar shiko sheul halka itan ni nbe nbe be tabaruka bismi habibi li qaumi beni mudirina dhishi ya mi habiba mudirina dhishi ya mi habiba mo wa lo kode vu anjo ni yakumullah hamasa wa gbe mi mo wa ri pe baba mudiru baba wa sheko adam wa je won gbese inshallah mo wa ni oma le ni gbogbo omo markazi ti o ba gba be pa je baba wa sheko adam n gbese gbogbo aye wa gbe kaakiri Adam ti wa lo sese Adam ni kan la wa je ngbese ni baba amudiru ti nbe nbe yin na wallahi a je won ngbese nitori won ngbese baba won ga wa ba lo bi wallahi Adam bi mo se wa so fun baba wa sehu Adam mo wa so fun baba wa amudiru na be ya bi wallahi Adam beyin teyin se omo afa wa o o n habibu habibullahi ali lori dum seliman e ma be lo dada aburo ni semi yin awon ti won ro aburu royin laburu omo ba won tan fa wonna salikhiyara abdullahi gbon to wi tan fa wonna salikhiyara on san fa ni fun gbogbo aye awon eyan gidi won o fe ko ku awon eleri bu eyan titi won ti jona ti en we ni ti won o fi ti won ba awon nikan ni won oni ni fe re bil maani li gurri dauman iman lan la teni kan o fe gboru eri an gbo lenu yin gbogbo gba barakatullahi fika ti ba ni ta loju lowo omo talbaraka olohun be lare talbaraka nabi sokale sila talbaraka ba be sokale sila barakatullahi fika albaraka ni se se bere ni omo be lara yin lo bere ti bu ni li uluma tori pe yin le hu mimo eyin le ngbi mimo eyin le nfun mimo lo mimu kullu man huwa dhukati rabbin gbogbo eni o ba sumo yin minka qadi wajada limaruma gbogbo nti nfe nlo ti ri anta shibu sheikh adam e jo sheu adam tan la to kedele kunta li sheikh il hamima e wa ni fe baba yin e dan kankan se loto kiti baba yin o ma subu na ni wa ma do wa bakita tahaya tuhuyi wa ma do wa bakita tuhuyi baba yin lo eyin seku e ye ri pe kula atharin aruma mo ti tu be ni mo ti ku alimi anta ile kewu baba wa to gbe kale ti gbogbo wa nsanfani be ta ki mo lahu rahima ti aba le nta lo duro dede to duro wi pe leni ti o ba ju ko si markazi emi ni ko ba ko mo ba markazi iwo la mo to duro dede iwo habibu la mo fagada mutajaddidan fi markazi wa do tun jojumo fagada mutajaddidan fi kulli an shitatin qawima eso habibu habibu no la lubarika awon yi te so ko to kan habibu bi mo ti ka won koja lekan won la lubarika amen habibatu te so yo la lubarika enikan so fun mi wi pe ni iya wa moyo sore habiba mama to bi afa shazili won wa ninu nte daniel leri omo yi baba se pe be na ni eraye wole nitori pe baba wa afan dasalati afani iya wa aisha tu lo bi iya wa habiba tu moyo sore ninu awon yawo afanda omo meje lo bi alakoko nu won ina ni iya wa habiba tu habiba tu moyo sore o ki won ni abebi leyin ti won ina iya wa ramata lai agba nibo nile onimogo leyin ti won ona ni iya wa halimatu iya wa halimatu nibo ti won fi fun baba wa abdul qadir shiru baba wa abdul qadir shiru omo musa shiru omo abdurahim shiru odi meta leyin eleyun ni ina ni iya wa saada ti won fi fun baba wa hashimiyu ti amiru lijeshi jade lara won odi melo odi merin elekarun ina ni baba wa sadul usudi odi marun elekefa ni iya wa umul keri ti won fi fun baba wa nile alapeki abi nile onipomo elekeje ina ni transformer nlanla na kibule asirafi tana fagada mutaja bidan fi kulli ashtatin qawima sadu afomo ta tori re abina hoja kamali tura bandiri o simbe ni yakihimullahu su'an ese ta gbohun bandiri yakihimullahu su'an gbogbo awon omo tolorun bu jakali abu hum wa umma gbogbo tin jara buru olorun ni jo akhiran thumma badian eh wa muakhiran thumma badian atama talam bu jakmali ni bere kullu fiikum
ati gbogbo eto tun tele yawo sirata le ile mi ba o an gbogbo won olohun jo won la baraka na wali ilahi al baraka o han won jiduna lin nasi abu an jakmale an gbadun re gbogbo ayin gbadun re mo yo so re baba wa jamalu dini owo ni ta lo yi mo yo so re awon agbalagba olohun ba te won abebi du muti do an oro te so si kata ni jo ti gbogbo wa la gbadun e la sadura fun yin eh Don't mind, she na silly mouth. Abiba, all Alubarika, she kidul, she rose, alone, he said, I'm a good now, Jacomali, Tura, Ajada, Moki, Yaki, him, oh, law, so, Kadabu, oh, my, no, I've been any doctor for my body, don't you follow your own, and now, Ali, Eli, alone, you look back, could you do Nalin? Nasi abu Abdullahi dadu ati wale subhana rabbika Rabbil izzati amma yasifun Hayyakumullah Koshin ti o kuma kojo gbogbo eni ti o fe nla Olorun lowo Koni suru ngba ti alaja wa Fatima Sayyida ti won ba nse adikiri ti won kojo orin adikiri ni won ma nse Beeni Adikiri si ti pe latojo ti won ti se Olorun da ku ma fi toni sasimo fun won Amen Sayyida to Fatima I want to woman go on the stage in the scene. When even now you're alone, my low, I say, Go now, I'm a shebe. Be a bass in the bay. Come on, day in a. Be a bad day in. Come on, don't. A lot of that work I am, of course, you are bar. A lot of Nabi Sallallahu Alaihi Wasallam. Over to the musician of the day, Al Hajja Fatima.